àárọ̀ ni mọ̀jà rẹ bá pàdé òní wàràkà èmi ni wọ́n jẹ́ ọ́ tapatapa. kò lè rán ìyá rẹ̀ ń ṣe kọ́ máa jẹ fún mi. òwe ń bẹ ní wọ́n mú jẹ. àìjẹ́ ògbọ́n kọ̀ọ̀kan. ògbọ́n ẹ̀kọ́. èmi àtẹ̀mí kan gbá. ó léwu o. mo wá kí ọ nílò ni. ìwọ ò mọ̀ pé nàìjíríà ta kókó bí ọwọ́ lù ní. o ní problem ṣùgbọ́n. bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ mí nígbà. jésù kristian kan ló kún pẹ̀lú àgbáyé. wọ́n bí ọmọ mi gbóná lọ́wọ́ tó ṣe wà oríṣiríṣi òògùn ni wọ́n máa ń gbọ́ àwọn ọmọ nílẹ̀ sún ọ̀dọ̀ wọn. mo jẹ́ máa rẹ̀ ẹlẹ́rù kò fà tiẹ̀ lọ kó fi tiẹ̀ sí tiẹ̀. kọ́ gbé bọ̀ dání màá kọ́kọ́ sọ pé ẹ kọ́kọ́ pa mi kẹmọ bí sàtún ṣe máa ń ṣàpá ọmọ ọ̀ràn ìmọ̀ gùn kìíní fọ́rébù àbí fọ́rébù lọ. ọgá rẹ ò lè rí ibi àgbá. ọ̀pá rẹ. àwọn ènìyàn kéjọ wá fàyà fà. asíkì ń sẹ́ni àkújẹ. ọ̀pá rẹ. ọ̀pọ̀ èso ní àpáta. bàbá wọn mú pọ̀wọ́ tó jọ kọ̀kọ̀. àgbéjulẹ̀ tó lágbéjulẹ̀ lọ́mọdé. ọ̀pá rẹ. ìyá àlọ́ká ti dàgbéjulẹ̀ lónìí o. ìwọ kẹ ìwọ àánú ni lọ́dọ̀ bẹ́ẹ̀lẹ̀ ajúmọ̀ kétékété ló kọ tí wọ́n ń pe ikú onídìgìdì ló kọ tí wọ́n ń pe àrùn òfòfò ìmọ̀mọ́ láàlọ́kọ̀dé olókọ tí wọ́n ń pe ìyálé. èmi ti wá dàgbẹ́ kó èdè báyìí tí ń sọ̀rọ̀ bí àpò.